aso egbe kebu ati serafu ni oruko itan so fun wa pe baba ti fi enu ba oro yi nipa awon maleka wonyi kerubu ati serafu ni ilu ikirun ri gege bi awon agbagba se so be na si ni ni ilu ikare sugbon ni ilu eko ni ati fi oruko yi lele 25 o ti se ka kiri lo kan lati fi do no lo mo ko le gba Moses Orimolade yan balogun egbe na ki o to di ojo ti a yan balogun egbe yi ni Mose Orimolade ti so fun awon eniyan pe o fe yan balogun fun egbe yi ki onikaluku lo ma mura inu opolopo du to ni ba nkan ri na wa person e ka be million o de ni ati re ba se nro ani boya be ni a ma wa ja si oba ilu oyinbo gba iwosan leyin kan won yi Oba ilu Oyinbo se aisan titi di oju iku. Won ranse lati ilu oba pe ki gbogbo orilede ti o wa labe Gẹ̀ẹ́sì bere si gbadura. Gomina ranse si Mose Orimolade pe bi o ba je looto aladura ni ko ba won gbadura ki aisan to wa lara oba ilu Oyinbo yi san nitori o wa loju iku. Bene wa so fun baba Beni bo un ti wi lowo lowo kon ma woni seju to un gbadua e fun bayi pe asan yen gbodo ma san uto na gbadua ki se pe o de wakati kan ki se o de seju mewa ki se pe o de seju marun bo ti gbadua pe se o ti san awon ti san o ti pari oni ko buru re mo ede ayede nla ti o fa iyapa wo inu egbe na ni odun 1929 laarin odun 1925 si 1928 ni egbe kerubu ati serafu fi tokale si opolopo ilu ati ileto ni Nigeria o si fi idimule gidigidi ni ilu Eko ati Ebute meta won ni oluwa wa ran se si won pe ti won ba fi inu konu ton ba ja fodun meta won a je kan mo ri angeli te bi ton ba ti se si bayi won a ma ran angeli ti o loju koju ton ma ri bi igba ti Jesu lo se orun je unfortunately odun keji na ja Mose Orimolade pe awon asuwaju ati awon agbagba ni 1810-1933 nigbati o di 1810-1933 ti igba to fe lo e lo ke ti so pe leyin ogogi odun o le meji ohun o ma un ne ya gbe un lo si kare 1910-1933 Mose Orimolade bere ti gbadura lorisirisi ona woli agbebi ati egbon re Peter Omojola wa ni odo re awon oloroyin pe ni dede ago meta yen monomono kan wo inu ile ibi ti Orimolade wa eru monomono yi lo mu ki won subu lule ni dide ti won dide bayi Orimolade ti pa ojude bayi ni ajagun la koja lo si afin ode orun